Hello. Alô, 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 alô. Ah, Jiri, ninho. Ah, Makanaki. Makanaki, son to, wa se fo me, son da. Eh, ilè, vò se jira, yo. Se mi mò pa fika, ni, wa fè mò duwe lè mi lòro. Ha! Eh, nò, tu a lò duwe, tu si, lò, crefis. Mi mò se mba, o soro, yi, mi o tani, tu in tè ta mò. Baba, goro, ti kpè, mi, o ti fa, ye, ne, mi lara. Eh, mi gran, ti di bò, mò, yi, se, mbè, gè, mò, ti di gran, ti fò, wò, san, kupa, yi. Yes? O ton, ni se, ti mò, mò, wà, fò, yi, gè, fà, ba, lè, ki lò, wi. A wò, ti mè, kè, lò, bè, se, nè, wò. Eh, sa, mò, lè, mi, sa, yi, a, wò, ri. Wọ́n ni wọ́n ní ìdìmọ̀ lù. Ẹ̀rọ kí wọ́n fẹ́ pati lójú ilé wọn ni. So wọ́n ní ìdìmọ̀ lù bíi méje. Alápatà ni mí. Ẹ ń bá wọn pa màálù wọn. You no fear. Ṣé èlò lẹ́rọ̀ kò yọ jẹ? Ẹsẹ̀ 700. Fún méje èdè. Ẹsẹ̀ 700. Àwọn ọmọ Kọ́lá ni o. Ẹ mọ̀ sí ibi ìwé rí o. Àwọn òkú ni wọ́n o. Wọ́n pa ní dànù ni o. Olórí lákẹ́ pẹ́ ń bá wọn yanjú rẹ̀ kẹ́ tó dé. Kò sí wàhálà, ẹ ra láti láìpẹ́ yìí. Jọ̀sọ́ kí lọ wá ń bá mi ṣe sọ́rọ̀ Áfíríkà tó kú. Ẹ kó lórí ọ̀rọ̀ kílẹ́ǹtì. Kílẹ́ǹtì ti gbẹ́mìí mi. Kò sì sọ̀rọ̀ ọ̀rọ̀ kan lórí ẹ̀mọ́ ti lọ́nu. Obìnrin ọlọ́run.